in Ewu-Elepe la wa ni Ikorodu ni le Baba Suwe ni bi ti won ti fe bere eto isiku ologbe na awon osere won tin peju sibi dara fun wa ile baba suwe la wa ni ti won tin se ti eto isiku re ti fe bere awon ebi ara awon osere won tin peju si ile re bayi ti awon mura fun eto isiku ti o ma waye ni oni ni adugo Elepe ni ko ni pele ko ati bata ti de bi lataro ni awon yan tin peju won tin awon abosh awon osere theater to ti de bi inu won na ni Oga Bello Mr. Latin Dele Odule ati Jide ko soko inu won ni awon osere ti won ti de bi loro yi ti won ti wa si ile ologbe baba suwe lati wa se eye kan fun lati wa si bi eto isinku e ogun to ba se ndan ko mo wa ile baba suwe la wa ni adugo
Ewu-Elepe ni ilu Ikorodu ni ipinle Eko nibi ti bi ara ore ni won ti n peju lati se isinku olugbe na. Ile Olope Baba Suwe ni a wa ni adugbo Ewu-Elepe ni ilu Ikorodu nipinle Eko nibi ti won ti fe se oku e awon osebe awon bi ore ara ogun won ti awon yan tin peju si ibi ti won ti se etosinku na Oga Bello jibe ko soko Dele Odule ati bebe lo. Ova shen